ẹ máa jẹ́ kán mọ̀, ẹ máa jẹ́ kán mọ̀, ẹ fún wọn, ẹ jẹ́ kán mọ̀. Méjì ẹyọ kan ti tó. Yorùbá nation a fẹ́ bọ́ lóko ẹrú, ká dá dúró, enough is enough. Yorùbá nation ẹ kàwó, àfi ní ṣẹrú ara wa, ìyànjẹ ti tó, enough is enough. Ká bọ́ lóko ẹrú. Yorùbá nation ẹnìkan ò ní máa control ẹnìkan, ẹnìkan ò ní máa fowó tiwa kán lọ́ mọ́ fi tún, kán lọ́ mọ́ fi bọ́ fámìlì wọn. Ṣé ó ti yé? Ẹ máa dúró de ìyàwó, ẹ máa tẹ bírèkì, ẹ máa dúró. Kán kúkú ogun wọ́n ní sóríire. I want our land. I want to collect our land. Yorùbá nation àti kójútó. Yeah. It's the same thing. It's the same thing with us. Professor Banji Akintoye is our boss. Is our father. Hello, babe. You hear daddy? I can see you. Hi. Ẹ jẹ́ kán mọ̀, ẹ jẹ́ kán mọ̀ Yorùbá nation. Ẹ jẹ́ kán mọ̀ tó mì.